bàbá o nípa ọ̀rọ̀ èrè olúfà tá à ń sọ lọ́wọ́ wọ́n ló ní ọgbọ́n àdá àti ìlànà àgbà tí màá fi jẹun ọgbọ́n òní màá dá bó o ní ṣe ṣe. ọgbọ́n tí ń dá rè yóò bá jẹun yóò mọ káàkiri igbó yóò mọ káàkiri tó bá rí ibi kan tó yẹ ó lè sàpamọ́ sí yóò sàpamọ́ bẹ́ẹ̀ yóò wà máa pè bá a ṣe wí yóò máa pè yóò máa pè ẹranko yóò máa súfèé mu ìfẹ́ǹtì bá ti ń sú ẹranko tó bá gbọ́ bí ìgbà pọ̀ máa wọ́n ń ké. bàbá yìí ní sùúrù ẹni tí ebi bá ń pa yóò wá bìkan nínú gbó yóò farapamọ́ sí yóò wá máa súfèé yóò máa pè kí ni ìtumọ̀ pé ń pè àbí ń súfèé. yóò máa dúndùn ẹranko. yóò máa dún bí ẹranko míì ti ń dún. ẹranko míì tẹranko bá ti wá gbọ́ dídùn ti ń dún òun àkìrí mọ́lẹ̀ ń bẹ̀ yóò fún àtọ́dọ̀ rẹ̀ tó bá ti rí òǹfà tiẹ̀ kò lè jẹ́ ẹranko òun lè lọ mọ́ yóò ti fi òǹfà mú mọ́lẹ̀. ọ̀nà tí ìgbà jẹun ni wípé tó bá ti fara pamọ́ síbì kan bó o ní ṣe máa dún bàbá. ṣe máa dún ni ìgalà a máa jẹ dìmú wíwù ẹtù a máa jẹ gbogbo ẹranko ẹran lè gbọ́ báwùn nínú igbó kọ́mọ̀sárì lọ bẹ̀. kábíyèsí olódùmarè ọ̀nà tó ń gbà tàbí kí n sọ bí agbára tí adẹ́dà ṣẹ̀dá gbé fún láti máa fi jẹun pé kó máa dún wọ́n nígbà bí nǹkan tiẹ̀ wá ìmọ̀ dárò bí ọlọ́dẹ sọlọ́dẹ pé yóò máa fọhùn bí ọdẹ bí ẹni pé ọdẹ ló dúró sí. dáadáa tí ó súfèé tí ó máa súfèé. tí ó súfèé tí ó fi máa pè èèyàn ó ní bí ṣe dún tó bá fẹ́ pẹranko ó ní bí ṣe dún tó bá fẹ́ pè èèyàn. èèyàn mélòó ni ó wà rí pé inú gbó ta ni ó gbọ́ gbé inú ẹgbẹ́ yìí bá ti pọ̀ dé bá lọ oko ọdẹ tá a yejú ọdẹ tí yìí lo oko kò sí ní tí ò dóhùn ẹranko mọ̀ ẹ tí ọba dóhùn ẹranko mọ̀ lẹ́ranko ló lè mú lórí ìmú. bàbá ẹni ẹranko tó bá sáré dọ́dọ̀ èrè àbọ̀dọ̀ olúfà ẹnu ní òǹfà kí ni ìtumọ̀ òǹfà. àwọn bẹ́ẹ̀nù rẹ̀ òǹfà ni igbe tí ń kéwù tó bá ti dọ́dọ̀ rẹ̀ báyìí kò ní lè parada wá. kábíyèsí olódùmarè kò ní lè lọ ibì kankan mọ́ ẹranko ò ní lè lọ ibì kankan. tó bá yìí dún bí ṣe dún. tó bá ti lè dọ́dọ̀ rẹ̀ báyìí gbéramù báyìí báyìí tó bá gbámú yọ lọ mọ́ ni dínà lókù tí ọ̀nà tọ̀tọ̀tọ̀ tẹ́yìn ẹ̀ bá ti rí ó ti dóúnjẹ rẹ̀. tó bá ti pe ẹran tẹ́ran dọ́dọ̀ rẹ̀ yóò lọ́mọ tó bá ti wá lọ́mọ yóò fà á nànà tẹ́yìn bá ti kán ẹlẹ́ran tú. ẹyẹ olólùfẹ́ tí à ń wá wo ìkànnì Bikear tẹlifíṣàn lórí ètò yín ètò wa Ògbójú ọdẹ ṣẹ́yìn náà rí i pé láti bẹ̀rẹ̀ ètò ọgbọ́n ń bẹ egbò wà o ewé sì ń jẹ́ bíi tìgbàanì mo kí bàbá mi Olúọdẹ Orílẹ̀ Òwu tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọrùn láti gbà díẹ̀ sẹ́yìn bàbá máa rí n bá o ojú òní tì ṣùgbọ́n mo fẹ́ sáré bí ní ìbéèrè kankan tó máa lọ lórí ètò ọjọ́ tẹ́ ẹ lé Egbere kí lẹ fẹ́ gbà kí lẹ fẹ́ kí ni nǹkan tó ṣẹ̀ láàrin ẹ̀yìn àti Egbere igbó wò lẹ lọ ọjọ́ náà. ẹni ẹ̀ mọ̀ fẹ́ gbà ẹni tí n bá ti gbà kọ́ máa bí lọ yóò mú sí mọ̀ pé yóò máa tó kó kiri. kí lẹ fẹ́ ní ṣe. oògùn ni oògùn ni tí n bá gbà ẹ̀mí owó tó èmi gan ó ti la. oògùn ni. oògùn la fi ṣe o. bàbá ẹ sọ lójú fún wa yìí ẹ gbọ́ ẹ ní sùn ẹ gbowó díẹ̀. Ọlọ́run ní wò gbowó. bàbá o tọ̀hún là á ṣẹ́fọ̀n ẹ máa gbọ́ tọ̀hún là á ṣẹ́fọ̀n bí ọba soje kó soje bí ọba ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ ẹja sọ abẹ́ ń kó bàbá ẹ gbowó. Ọlọ́run ló fi rán mi. kí lẹ wí. Ọlọ́run ló fi rán mi. Ọlọ́run ló ní kẹ́ ẹ gbowó. àwọn èèyàn ń dọ́dọ̀ yín wọ́n ń dúpẹ́. wọ́n ń dúpẹ́ láti Ọlọ́run. ogun ń ṣẹ́ lọ́dọ̀ yín. bẹ́ẹ̀ ni. olórí burúkú ń dolóríire lọ́dọ̀ yín. dáadáa. ẹ sì tún láwọn ọgbà àtinúdá mi ìtẹ́ fi máa ń sẹ́yìn lábàndí gbà tó lè ó máa ń tọ̀ kiri. kí lẹ wí ẹ sọ fáyé ẹ jẹ́ yóò mọ̀. mo sá fún yìí wùn. ẹ sá fún. mo sá fún. ẹ wo pé àgbà ti ń dé. àrẹ̀mọ. bàbá Olúọdẹ ni Ògbójú ọdẹ ni. bẹ́ẹ̀ ni.
wọ́n ní ẹ má jẹ ṣé ká wọnú ara wa díẹ̀ bàbá mi. díẹ̀ náà ń bẹ náà. kí lẹ wí. díẹ̀ ń bẹ a gbọ́dọ̀ sọnù tán. torí wọ́n ní ìsọdẹ lóògùn ká ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀ o. ẹtí ọba lóògùn kan ọdẹ wèrè lílé yìí èyí ó ní wẹ́wẹ́wẹ́. ó kù lé. àwọn gbọ́dọ̀ má ní. mọ ó kiri bá rẹ mọlẹ́gìrì tí ó sì máa mú lọ. níta ìjàjàgbara a máa sọ fún oníṣègùn pé ọmọ wọgbó lọ ni. bàbá ẹ dúró bàbá ọgbọ́n àtinúdá wà téèyàn fi lè wọlé tọ̀ yìí tó fẹ́ wá ṣe yín ní láabi àbó fẹ́ ṣe yín láburú kan ṣé ń gbọ́ mi bàbá ẹ sì sọ fúnra ẹni bẹ́ẹ̀ pé máa wọgbó lọ yóò fi wọgbó lọ. ẹgbẹ́ ló ń bẹ̀. kí lẹ wí. màmá ti rí pé ọfẹ ti mí ń jàmbá mi náà sì bẹ̀rẹ̀ tinú mi ti ń bẹ nù mi. náà mo ṣe sọ pé ọgbọ́n àtinúdá. ẹ máa wí fún wípé ìjàkúdà ń wèrè ìjà. ìjàkúdà ń wèrè ìjà. yóò jà bóde tí ó máa dùbọ̀ bóde. ẹ máa wí nso ìjàkúdà wèrè ìjà. bàbá ẹni sọ ẹ fi gbọ́dọ̀ méjì lé lórí. ìgbàkúgbà lẹ̀ tún gbà ẹ máa wí. yóò máa lọ tiẹ̀ ni. yóò máa lọ. yóò lọ ni. bàbá gbólóhùn wà àásán bẹ. ó ń bẹ nínú. èpè ń bẹ nínú. à ń bẹ nínú a gbọ́dọ̀ wà á kọ́ nù wè torí ọmọ mi tí wọ́n rí ni wọ́n máa ṣèṣe kú lè fún lórí ìpínlẹ̀. bàbá o. a gbọ́dọ̀ kọ́ nù wè. bàbá ẹ dákẹ́ ọmọ ìbínú iṣẹ́ ọdẹ tẹ̀ ń ṣe yìí láti gba ìwé lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe. nígbà bàbá mi tí kó bàbá mi tó kú ni wọ́n ti gbé mi lọ wọgbó rìsáàfù lọ. pẹ̀lú gbogbo ìpèníjà àti àdójúkọ tẹ́ ẹ bá pàdé nínú igbó. gbogbo tí wọ́n bá ń jẹun ni wọ́n fẹ́ mi náà jẹ. gbogbo tí wọ́n ń jẹ náà fún yín jẹ. ni wọ́n fún mi jẹ. nígbà èmi náà sì délé ayé mo tún rìn máa ń yàn. ẹ tún rìn máa ń yàn. bàbá o ẹ sọ kí nìkan tó bà mí lẹ́rù ẹni láti gbà tẹ́ ẹ ti ń fàwọn òyìnbó jẹun kọ̀ fọ́mọ yín lọ́wọ́ rí. Ọlọ́run má jẹ́ o. ẹ lo kú ọdẹ kí wọ́n fọ yín létí ká. àbí wọn bá pa ìṣe kò tí ẹ ní yàdọ̀ mi. kí lẹ wí. tí n bá bọ́ bá fojú kàn mí báyìí yóò ń adúpẹ́ mi jù tí ò gbó. bàbá o. tí ń bẹ lára mi ò gbọdọ̀ jù dúró. tí ń bẹ lára yín ò gbọdọ̀ jù dúró. ò gbọdọ̀ jù dúró. èèyàn máa ń rìnrìn àjò inú ayé débi wípé béèyàn bá ń gbé aburú bọ̀ báyìí tó bá ti ní tí ń bẹ nírú ara yín tó ní lára aburú ó sì máa yà fúru ẹni bẹ́ẹ̀. yóò yà lọ́dọ̀ tèmi. yóò yà lọ́dọ̀ tèmi. àwọn èèyàn tí wọ́n dé lẹ́gbẹ̀rún bẹ́ẹ̀ àyín òun kà bàbá o ẹ lọ́mọ ogun ẹni sàbẹ́ tó pọ̀. mo ní ọmọ ogun. ẹni sàbẹ́ tó pọ̀ wọ́n lé lọ́gbẹ̀fà tí wọ́n ń bẹ lẹ́yìn ẹnìkan fìbọn sọ̀rọ̀ látara bá kí ló dé. a máa rí bẹ́ẹ̀. bàbá o ìbọn tó tún sọ̀rọ̀ yìí. bẹ́ẹ̀ ni yóò ti máa rí nu. yóò ti máa rí nu. máa yẹ bá tiẹ̀ sí pé àbálòdè tá a lọ lónìí ni ẹ̀bà ní abitibiti láàrin. bàbá jẹ́ ti wà ní mokore tá a lọ. bàbá ọgbà àtinúdá ń bẹ òye ayé yé ayé dé pé ọkà tí ń bẹ lọ́nà kan máa ká wéré kéké. bàbá o bẹ́ẹ̀ yóò bá pé bí ṣe pé rẹ̀ bẹ́ẹ̀ yóò bá tó bí ṣe pé rẹ̀ n tẹ́ ń sọ yìí ẹ̀ ń sọ tàṣẹ tìyì tagbára tó lọ́dùmarè fún yín bàbá mi. ẹ jẹ́ àwòrán pé ọ̀pọ̀ ẹ̀dá mi wà nù ayé tí wọ́n ń dààmú tí wọn ò sì fẹ́ dààmú mọ́ ṣé tí wọ́n bá jọjú sí ẹ lè lo ọgbà àtinúdá fún wọn tí dààmú sì kúrò láyé wọn. lágbára Ọlọ́run àbẹ̀ lọ fún. bàbá o ìròyìn tá a sì gbọ́ nípa yín ayé jẹ́ ká mọ̀ wípé àṣírí agbára bí wọ́n ṣe tọ́jú wárápá ń bẹ lọ́dọ̀ yín ṣé lóòótọ́ ni. ó wà lọ́dọ̀ mi. kí lẹ wí. mo ní ń bẹ tí wọ́n bá gbé wá o tí wọ́n bá gbé wá lọ́ bá dọ́dọ̀ mi ohun tí wà bẹ́ẹ̀ ni pé àìtẹ́wọ́ gbowó ẹ̀ yóò ra ọkọ̀ tuntun tó lè gbẹ́gbẹ́gàn nínú ibi abápégbé sí yóò máa sì sanwó bẹ́ẹ̀ owó fúnra ẹ̀ ní okòwò ń bẹ́ẹ̀ ibẹ̀ láti máa rè mówó rajà oògùn mo lè rán ọ̀kan ní ọmọ mi wá rè ra nǹkan báyìí wá a gbọ́dọ̀ tẹ̀wọ́ gbowó báyìí tó bá wá sọ fún un tán o yóò wá ṣe tó bá lè wà dúpẹ́ ọ̀tán o. bàbá o ẹni ẹ kì í tẹ́wọ́ gbowó. àìtẹ́wọ́ gbowó inú ọkọ̀ tuntun ni ó kòwó ń sí fúnra ẹ̀ ní ó kòwó bẹ́ẹ̀. ṣùgbọ́n owó tẹ̀lé máa ṣètọ́jú ẹni náà inú ọkọ̀ tuntun wọn ò lọ rè kó sí. ibẹ̀ láti máa mówó láti máa fèrè ràǹtàrà. bẹ́ẹ̀ bá wá tọ́jú irú ọmọ bẹ́ẹ̀ tán àbí irú ẹni bẹ́ẹ̀ tán tí ò sì ní gbúrò rẹ̀ mọ́ rárá bí tí ò kọ́ mọ́. láti ọ̀tọ̀ lọ́hùn. bàbá kílẹ̀ yọ pọ̀ dànù ni bí ọmọ alẹ́ ni méjì ni ìkan bí alágbá ìkan bí ọmọ alẹ́ yọ pọ̀ ni yọ pọ̀ dàgbò
yóò pọ̀ bàbá mi ń fọwọ́ sọ̀yà. yóò pọ̀ ni yóò di. olóde ń fi ọwọ́ sọ̀yà lórí nǹkan tẹ́ ẹ wí. bẹ́ẹ̀ ni sẹ́. bí wọ́n bá gbọ́dọ̀ ọ̀dọ̀ yóò lè lò tọ́jọ́ mélòó tára ló fi yá. bẹ́ẹ̀ bàdé sì ní ìsìn tí n bá fi kàn án yìí ọkọ rẹ̀ ń bẹ́nu ilé owó rẹ̀ mẹ́mẹ́ iṣẹ́ sì lọ lọ́wọ́ ló ti yé yín mo lè ṣí kẹ́ ẹ rí báyìí lọ́wọ́lọ́wọ́. láàrin àkókò tí ò ní pẹ́ irú ẹni bẹ́ẹ̀ ó lálàáfíà. lágbára Ọlọ́run yóò pọ̀ dànù yóò sì mọ káàkiri. kábíyèsí Olódùmarè. bó ti rí nù. ọkọlọkọ ṣe ń gbélékè ìsà ní sáàmù ẹ̀mẹ̀ Olódùmarè ọba tó dá àwọn àgbààgbà yìí sí fún wa bàbá rí ń pẹ́ ojú ò ní tì í agara ò sì ní dá yín ẹ ní ṣubú ara ẹ ní ṣubú ẹ̀mí ẹ wá ní dàgbàdàgbà báyìí kẹ wá fẹ̀yìntì kẹ sunkún ọmọ a rí ń bá bàbá béèyàn bá ní ìpèníjà tó jọmọ́rọ̀ wárápá títí ń dojú ti ẹbí ti ń dojú tara bàbá mi Olúọdẹ Orílẹ̀ Òwú ni pé b'Olódùmarè bá lè ṣàánú náà tẹ́lẹ̀dá rẹ̀ tì lẹ́yìn tó jẹ́ kó dọ́dọ̀ àwọn kò tó gbúrò ẹ̀ mọ́ ìgbà tí mo wọ̀lú yìí ní ìròyìn ayọ̀ tún kàn bá mi wípé bàbá tá à ń lọ ọ̀dọ̀ wọn àwọn tí wọ́n ní ìtọ̀ ṣúgà táwọn olóyìnbó ń pè ní diabetes ẹ máa ju ẹ máa yọ ọ̀nà àbáyọ lóde yìí bó bá kú ògédé tí ìtọ̀ ṣúgà lásán wọ́n ní kí n máa lọ ọ̀dọ̀ bàbá Olúọdẹ Orílẹ̀ Òwú mọ́dọ́dọ̀ bàbá Olúọdẹ Orílẹ̀ Òwú ní bàbá ẹ̀yin Olódùmarè ṣe kó yín tó báyìí pẹ̀lú ọjọ́ orí yìí mo fi lọ ilé ẹ̀kẹ́ mo nílé kí n mú màmí wa ẹni bó tiẹ̀ ṣe léwu kórìí ẹ̀ tún máa yọ̀. ọmọ ẹni ọba mú. kíkíkíkí ẹ dákun ẹ jọ bàbá mi ò gbọ́n tẹ́ wí dáadáa. ọmọ rẹ ni wọ́n fẹ́. ọmọ mi lẹ́ fẹ́. mi ò lè fẹ́ ìyá rẹ ti gbó. kí ló dé. ìyá ni ọba mú mi ọmọ rẹ ni ọba mú wa. ẹ mọ bá wọ ẹ ti mọ ọ. kódà yóò bímọ fún mi. ọkùnrin ni ọkọ bí bàbá. kábíyèsí Olódùmarè ọkùnrin ni ọkọ bí. ni ọkọ bí. àbá ó sì àkúrọ́bà sì ń pé báyìí. nígbà tí a bá lora wá lòkulò kó yẹ ni òṣè ní ṣiṣẹ́. ń ṣiṣẹ́. bàbá o ẹ wá mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀ ni bẹ́ẹ̀ yẹn bá ní ìpèníjà àtọ̀ ṣúgà bóun náà bá yọjú sí i tó gbàgbé ẹ̀ ó ti dàwátì kò tún gbúrú ẹ̀ mọ́. mo bẹ lọ́ǹtì. ẹ bẹ lọ́ǹtì. tí n bá mọ nǹkan wọ́n sọ pé wọ́n bọ̀ tí n bá mọ nǹkan wọ́n sọ pé wọ́n bọ̀. bàbá o àwọn ọkùnrin kan ń bẹ wọn ìjọ ọmọ 40 ọdún lọ ẹlòmíì kò tí ì kó 40 ọdún ẹgẹ báyìí ni wọ́n máa ń ṣeré lọ́dọ̀ ìyàwó wọn wọn ò lè tàtẹ̀ kanlẹ̀ rárá mọ́ wọ́n ti wá di ẹgẹ ṣùgbọ́n mo bí yín ìsìn yẹn tún ní máàmù mọ́ mi wá mọ́ pé ọmọ mi ni mú wá ìjọ ewúrẹ́ bá bímọ ní rìn ìjọ àgùntàn bá bímọ ní rìn bàbá o lójoojúmọ́ ni kíní tún jáde tán sọlọ́gbọ́n tá a lè dá sí. a ṣàgbo fún yóò kọ su àwọn tí ń dà láàmú dànù tó bá ti sú dànù yàwó àkọni tí ó máa lò. gbogbo ẹ̀ ó sì. lágbára Ọlọ́run bí o bá ṣe pọ́n bá. yóò wá di àgbáwọlé ní sẹ́yìn. bí o bá ṣe pọ́n bá mú wọ́n bá rè tọ́jú òkè tí wọ́n mú pamọ́. yóò bá mú pamọ́. torí ẹni tí bá ń ṣèṣe wẹ ẹlòmíà máa ṣèṣe kúṣekúṣe tóbìnrin tí ó dànù fóbìnrin tí a ṣe tó wí fún un ni wọ́n bá gbà mú ni wọ́n bá rí ìfipamọ́ ibì kan. wọ́n lè fi kíní ìpamọ́ ni. wọ́n fi ń pamọ́ o. wọ́n fi pamọ́. Olódùmarè gbà mí. kò wá ní lè mọ́. kàrá àyè fi bọ́ nǹkan kan. kàrá àyè fi bọ́ nǹkan kan mọ́. ó dákú rẹ tẹ̀lú. ó dákú rẹ tẹ̀nu Olódùmarè mọ̀mọ́ jẹ́ ń dákú rẹ tẹ̀ ìwọ náà tó o fẹ́ dákú rẹ tẹ̀ ó ṣe gbìyànjú jájọ fọ̀rọ̀ jómi tó rò pẹ̀lú bàbá mi olóríire bàbá lálùbáríkà bàbá wo ni mò ń wí bá mi Olúọdẹ Orílẹ̀ Òwú nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn àgbo tí yẹn fi lè ṣe dáadáa wà nílẹ̀ ó ní mo rí ẹ fẹ́ràn kíní díẹ̀ bá ẹ fẹ́ràn kíní díẹ̀ kíní ẹ bọ̀wọ̀wọ̀ kí n má ta sí ní tí ò yẹ ó yẹ ká ẹ já kọrin ọdẹ ká mọ̀ lọ́lé bàbá ẹ kọrin ọdẹ kan fún mi. wẹ́nìwẹ́nì ká máa jó ká máa jó ká darí pọ̀ ká máa ṣe wẹ́nìwẹ́nì ká máa jó ká darí pọ̀ ká máa ṣe wẹ́nìwẹ́nì ká máa jó ká darí pọ̀ ká máa ṣe wẹ́nìwẹ́nì ká máa jó ká darí pọ̀ ká máa ṣe wẹ́nìwẹ́nì ká máa jó ká darí pọ̀ ká máa ṣe. títí ìgbà míì tá a dìjọ́ mọ́ pàdé
inú ayọ̀ ni mo fi yín sí, inú ayọ̀ náà ni màá bá yín. Ẹ ní gbúrò aburú sí mi, èmi náà ò ní gbúrò aburú sí yín. Bàbá mi Olódẹ, a rí yín pẹ́ o, a rò rùn yín sasọpẹ́, ara ò ní ní. Ẹ ti dàgbà, ẹ dògbó bí ara àwúrọ̀, ẹ fọwọ́ pa ogbòrògbò. Tọmọtọmọ tẹbí tara yín, àbọ̀ Ọlọ́run wọn dájú lórí yín o, àní wẹ́ni. Lákàyè ọ̀sùnmọ́lẹ̀ kò ní ṣe yín sì balasi bolo. Ogun ti gbè yín, ó ti dùn mọ́ yín nínú. Pẹ́pẹ́pẹ́ lówó yín ọmọ sí ní arọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ yín ọ̀tẹ̀ náà. Títí ìgbà mẹ́ta àdìjọ́ máa ń pàdé. Lókọ̀ gbogbo àwọn lẹ́ẹ̀kan tá àdìjọ́ wà ń bí. Bí èèyàn bá wo ẹ̀yìn kámẹ́rà, àwọn èèyàn pọ̀ gan púpọ̀. Lókọ̀ olóòtú àgbà ìkànnì Bikear television lórí ètò yín ètò wa Ògbójú Ọdẹ. Kátúrò aláyọ̀ ká má dolódì lẹ́yìn ara wa. Táǹpé ti Asiri ọdẹ, abisokoto, olábúlábú, ire o.